àlàáfíà ẹ̀yin tèmi ẹ tẹ̀lé mi ká lọ sí gbọ̀ngàn Gerardo Museum láti lọ gbóhùn àwọn alálẹ̀. The sound of our ancestors. Bí mo ṣe ń débí ni mo rí àwọn ọ̀dọ́ oníṣẹ̀ṣe àtogunlọ́gọ̀ olólùfẹ́ àṣà Yorùbá. Bàbá wa gbójúlé Fálátòde Ọ̀yọ́ àwọn náà kọ́ kàn lù sí wa ń bà ní wọ́n ní ẹ máa jó lọ. Lẹ́yìn náà ni Benili ọmọ Òfúndùmádé Ajágbémọ́ Mùsùlùmí wà ló tún fi sí wa lára o. Ẹ̀yìn náà ni bàbá wo Wómìdé Pópóọlá akéwèjẹ tó oníṣẹ̀ṣe pátápátá náà bá kọrin káwọn ìbejì lágbó bá di tẹlẹ́jì rẹ̀. Yesterday was a therapeutic night as Àyànṣínà Khalid Bẹ́ríọlá tún fún wa jẹ lóní sẹ́lẹ́ńsẹ̀. Lẹ́yìn náà lágbódagbo eléégún o tó dé sí dòde ọlọ́jẹ̀ tí gbogbo ìlú Èkó sì mì tìtìtì. Ìwọ oníṣẹ̀ṣe àbọ̀mọ Yorùbá àtàtà tó o bá sí ń bí lánàá wò ó ti míìsì jù. Ṣàngó àti ìṣẹ̀ṣe generation la fi káàdì ètò ńlẹ̀ lánàá tí gbogbo ilẹ̀ sì mì tìtìtì. Inú mi dùn ayọ̀ mi sì kún láti wà níbí. Ìwà tó o bá míìsì ẹ̀ wò má míìsì tọdún tó ń bọ̀. Orúkọ mi ni Ọládàpọ̀ and I will be seeing you in the next one. Ire o.